Ẹ káàbọ̀ sórí ohun èlò ẹ̀kọ́ Yorùbá orí kìíní. Ẹ mọ ka àwọn ìró yìí tẹ̀lé wa, àwọn alúfábẹ́ẹ̀tì yìí tẹ̀lé wa. A, B, B, D, D, E, E, F, G, G, B, B, H, I, I, G, G, K, K, L, M, M, N, N, O, O, P, P, R, C, Ch, T, T, U, W, Y. Ní ìsàlẹ̀ àwọn ìró pẹ̀lú àmì ló wà níbẹ̀. Ìró mẹ́ta ló wà nínú èdè Yorùbá. Ìró òkè pẹ̀lú àmì òkè, ìró pẹ̀lú àmì ìsàlẹ̀ pẹ̀lú ti àárín. Ti ìsàlẹ̀ ni dó, àárín ni ré, òkè ni mí, dò, ré, mí. Tí ẹ bá fẹ́ fi àmì sórí àwọn ìró yìí, ẹ kọ́kọ́ sọ nínú náà, àbí bẹ́ẹ̀ ẹ wo ètè yín. Tí ètè yín bá lọ sísàlẹ̀, ẹ mọ̀ pé àmì ìsàlẹ̀ nìyẹn. Tí ètè ìsàlẹ̀ yín bá lọ sókè, ẹ mọ̀ pé àmì òkè nìyẹn. Tí kò bá lọ sísàlẹ̀, tí kò sì lọ sí òkè, ti àárín nìyẹn. Do, ré, mí. A, do, a, mí, e, o. Ẹ wo ètè ìsàlẹ̀ yín. Ètè ìsàlẹ̀ ó lọ sàlẹ̀. Do, ó lọ òkè. Mí, I, ètè yín sọ lọ ìsàlẹ̀. I, ètè yín lọ sókè. U, ó lọ sísàlẹ̀. U, mí, òkè. Ìsàlẹ̀. Àárín lèyí, a máa ń fòmì sórí ẹ̀. Òkè, ìsàlẹ̀. Ré, àárín nìyẹn. I, ré, do. I, mí, ètè lọ sókè. Àárín, ré, àárín, ré, ìsàlẹ̀, do. Ó lọ sókè, mí. Á dúró síbí náà, ẹ máa tẹ̀lé wa lórí ẹ̀kọ́ orí kejì.